Ọlátinúkẹ́ Àjọkẹ́ Rámọ́tọ́lá ló sọ ọjọ́ ìbí lọ́jọ́ òní, èyí máa tọ́pẹ́ fórí ẹ̀mí tọ́lọ́run fọ́mọ àtọ́dá. Mọ̀lánà Sọ́fíyùlá Kámálùdín ọmọ mú fún ti ẹlẹ́kẹ̀ẹ́ta ló sún bá wọn lé lọ́dún. Àjọkẹ́ ní sọ́jọ́ bí ó Ọlátinúkẹ́ o ọmọ Tinúgbọ́n ewì Ìlọrin wọn ò pè é fún kó olórin Ọlátúnjí mo ní ó gbéra nílẹ̀ kó dìde ìwọ ló lónìí ìjọ ọpẹ́yẹ ọ́ awẹ́lẹ́wà obìnrin apẹ́bọ́kọ rẹ eyín mẹ́nukú ẹ̀rín ni òjọ́ kò kọ́ ọmọ àwọn ẹni ọlọ́run Alhaja Rámọ́tàláyì Ọlátinúkẹ́ Àjọkẹ́ o mo lọ́jọ́ abínisáyé ọjọ́ ńlá ní ẹ̀wẹ̀ ìrántí ọjọ́ ìbí kì í ṣeré sọ́jọ́ ibi tí dire èdùàní ni ó dire fẹ́ ni ó bá fẹ́ o bẹ́ẹ̀ àgbà ńlá òjò ti rọ tòun táwọn àgbàrá ńlá tí mú ní fọwọ́dorí mú ọpẹ́ fẹ́lẹ́dùà tó tún ní àmọ́ ọbẹ̀ asọdúnmọ́dún mọ́tọ́rọ́ o asosùmọ́sù nínú owó ọlá àìkú baálé ọ̀rọ̀ kórìwọlá oníṣẹ́ ńlá bìní ìmọ̀tì ń mowí lábìmọ̀ kàtàbà bíyẹ̀dí ṣọgbọ́nkọ́ ògùnkọ́ àánú ọlọ́run ni ọpẹ́ fẹ́lẹ́dùà tó tún ní ọmọ ọbẹ̀ o Àjọkẹ́ o àárín ìwà àtọ́ Ọlátúnjí ò ní dàrú èṣù bí èèyàn bí èṣù ò ní tú yín ká ìdùnnú àtayọ̀ kó sọ̀kalẹ̀ sínú ilé yín bóríwọlá oníṣẹ́ ńlá Muhammad aliwaladu siru àbí lóníkéwúwí o Ọlátinúkẹ́ o ẹyin jù ló jẹ́ fún baba tó bí ọlọ́mọ àfáàwọ̀ àgbà Sheikh Sọfíyùláyì Alátàndá Kamaludin Al-Adabi mufti ẹlẹ́ẹ̀kẹta tiwa nílọrin Àfọ̀njá kólúwa bá wa kẹ́ wọn mo ní ó jẹ́ nǹkan ṣẹ̀ṣẹ̀ délé àwọn baba tó bí ọlọ́mọ Ìlọrin nílé o Ìlọrin gèrí álímì ẹ̀yin lọ́ máa kéwú gbẹrú ẹ̀yin lọ́ máa ṣàdúrà gbọ́rẹ́ wọn kì í lù lágbàjì kéwú ni wọ́n ké ìyẹn nílé àwọn baba tó bí ọlọ́mọ òkè sóbí lọ́tún òkè súnà lọ́sì ẹni álímì bákan nílọrin wọn kì í kéré kékeré inú wọn àfáà ọlọ́lá ń bẹ nù wọn Àjọkẹ́ o álímì ni baba tó bí ọlọ́mọ muallimul álímì filẹ̀ álàmì kùá asọdùnkọ́ o ṣéwò álímì lálùfáà tóótó àlùfáà ṣéwò álímì ẹni bá ń fẹ́ ni káfẹ́ dọ́kà pàmbélé ṣóun ní fi ń panilé ẹnjìnì Ọlá Sùlẹ̀mánù ọmọ olómù apẹ̀hán lóní ń wípé Alájọkẹ́ o ó ti sọdún èyí náà o àwa náà là ó péjú sẹ̀mí bóríwọlá oníṣẹ́ ńlá Muhammad wọn ní bó mẹ́rin ṣó gbóhùn erin ewì Ìlọrin láyé ń pè mí ṣèbójú láyé ló jáyé ó gbẹgẹ́ orí òní takoko wá lọ́lá àláwùrà bí ọba mi òkè. Ọlátinúkẹ́ Àjọkẹ́ Rámọ́tọ́lá ló sọ ọjọ́ ìbí lọ́jọ́ òní, èyí máa tọ́pẹ́ fórí ẹ̀mí tọ́lọ́run fọ́mọ àtọ́dá. Mọ̀lánà Sọ́fíyùlá Kámálùdín ọmọ mú fún ti ẹlẹ́kẹ̀ẹ́ta ló sún bá wọn lé lọ́dún.